aláhùn aró. Bálùkò bá fẹ́ láhùn aláhùn ó sùn. Bọ́mọdé ìsẹ̀yìn ó láhùn yìí gbé bàbá wọn lọ́kàn pòókọ̀. Èmi aláhùn lẹ́ni kíkẹ́ níṣẹ́ ìyẹ̀pá nídà awakọ̀. Àyíṣà Tàríkà o. Ọmọdé Dayọ̀ ṣé bí wọ́n ní í pè wọ́n. Ṣé bẹ́ẹ̀ ni gángan ní ṣọjọ́bí rẹ̀? Òkú ayẹyẹ oríkà ọdún àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún ayọ̀ ló máa ṣe. Ìgbọ́dún ọjọ́ kan ní orí ajé ò pẹ́ láyé. Wà gbọ́ bí olúgbógbó ti gbò. Wà lábí lálà lókìtì ẹ̀fọn. Àríkẹ́ Adé orí ajé ò pẹ́ ju màmá rẹ̀ lọ. Ìgbà ẹ tó dùn yọ lọ wọn bọ̀ níjó kan gógó. Ọmọ Ìjàyè ọmọ Kúnmi o. Kúnmi mi Àjàdí Ìgbò Kúnmi tí kún mọ́ lórun. Ìjàyè ó máa jẹ pa kọ́nàkọ́nà ó máa jòrí o. Òkú ayẹyẹ oríkà ọdún. Ìjàyè ó máa jẹ pa kọ́nàkọ́nà ó máa jòrí. Ìjàyè lèmi pè lálùdé. Báwo wọ́n ṣe mọ̀ gbogbo òwúntàn nílé bàbá tó bí ọlọ́mọ. Àyíṣà Tàríkà Adé. Ọmọdé Dayọ̀ máa dágọ̀jọ kànjọ lọ. Èyí lọ́jọ́ bí rẹ̀. Ọ̀rẹ́ rẹ̀ ìmùlẹ̀ rẹ̀ ló rán ni wá pè mí lé. Dòyìnsọ́lá àgbà yìí lọ́la ló rán ni wá pè mí lé o. Lóní wá máa kọ̀rẹ́ òun. Kòríkòsò òun ni. Ó ní bóun koríki bàbá rẹ̀ kì í sì tún máa bóun ṣàdúrà fún ẹ. Àríkẹ́ Adé ó yá jẹ́rìí lé bàbá rẹ̀ gangan. Olóòjé ṣánilé bàbá rẹ̀. Àríkẹ́ ṣe máa ní ìṣóbẹ̀ òun ni olóòjé o. Olóòjé ni a ò máa rántí wẹ̀ bí òjò. Ẹ̀là pópó olóòjé ni a ò mọ ọkọ̀ mẹ́rìndínlógún. Pété ajá ni a ò mọ ọ̀pájà ráwọ̀ ẹ̀là mọ́kò wọn ò gbọ́dọ̀ jẹ́ ẹ̀gà. Òjé ọmọ rántí rẹ̀ bí òjò. Òjé ni ọmọ búnibúni àbẹ̀bú wọ́n ti lára. Àríkẹ́ Adé lẹ́yìn mo rí bá àwọn bàbá tó bí ọlọ́mọ. Òjé ọmọ ríni àbẹ̀rín búrẹ́kẹ́. Pété ajá ọmọ pàjá ráwọ̀. Òjé wọn ò ní jẹ̀gà. Bẹ́lẹ̀ ò ní jòrò fún. Ọjọ́ ajé olóòjé bá kú. Olóòjé wọn mú tán ẹ̀ka méjì wọnú tó wájà náà máa dìbò ìṣòro. Òjé ọmọ rántí rẹ̀ bí òjò. Ọtí dá lóde bàbá tó bí ọlọ́mọ ò tọrọ tí mu. Ọtí ò dá lóde bàbá ẹ̀yìn ò tọ́ tí mu. Ẹ̀là pópó lóde ọmọ oko méjì. Ọmọ mìíràn bí nílé bàbá rẹ̀. Ọmọ Ṣákìtì wọ́n yín ní ẹ̀ o. Ọmọ làṣà ògbárò. Ọmọ àrò gbẹ́nu làṣà. Ìyá ọmọ ìṣónú lé ò gbá lọ. Èmi ò ní ṣàlọ̀ fẹ́ni tí ó fẹ́ tèmi. Ọmọ làṣà ògbólómi tútù rẹ̀. Èmi ló lómi tútù yóò fi làṣà ṣe nílé bàbá tó bí ọlọ́mọ. Òjé ọmọ rántí rẹ̀ bí òjò. Ọmọ àpàjábí iná máa ń gbóhùn ẹnu mi. Bàbá rẹ̀ lọ máa polúwọ̀ sátètè kọ̀. Ajá ń gbiná. Olúwọ̀ wújò wèrè pàtà. Èmi ò ní jájá olúwọ̀ tó yẹ kéré lẹ́nu. Bẹ́ẹ̀ ni bàbá ẹ̀yìn jẹ́ lé bàbá tó bí ọlọ́mọ. Olóòjé máa ń gbóhùn ẹnu mi. Ẹ̀là pópó olóòjé ní àwọn ọmọ oko méjì. Òkú ayẹyẹ oríkà ọdún. Àṣeyí ṣàmọ́dún ọdún ayọ̀. Ọdún ayọ̀ ló máa ṣe. Pété ọmọ pàjá ráwọ̀. Ọmọ parun jẹ́gẹ́dẹ́ tí iye mẹ́tù ẹ̀ lámọ́kò mi ò gbọ́dọ̀ jẹ́ ẹ̀gà. Ẹ̀yin torí oyè ẹ̀rọ ìdílé. Ẹ̀rọ àdégbé borí ẹ̀sì túròyè bàbá yín jẹ.
sọ̀ngbẹ̀sọ̀ngbẹ̀ lẹ́yìn kórè òye lóje ilé bàbá tó bí ọlọ́mọ. ó mọ̀ pé lóró ni wọ́n fòun dófodò. òró ni wọ́n fòun dófodò. lóró ni bàbá yín tó dò lóògbétu òtajà àbára kó lè tòrò ọmọ rọ̀ lọ́nà ẹ̀gì. olóje ọmọ apájábì náà o. mo dúró mo mú kóyin nílé bàbá tó bí ọlọ́mọ. èmi bẹ̀rẹ̀ mo mú kó àdó. ìyá ọ̀dà yìí lágbálẹ̀ ronírò ni wọ́n múlẹ̀ bàbá tó bí ọlọ́mọ. ọmọ ìṣìkan tí ń bẹ níta òde ilé. bàbá ọjọ́ tí ìṣìkan ìṣìn oṣù. olóje ní ìṣìkí ló ṣe tó fi so. ìṣí nítorí àwọn ẹ̀gà ṣùṣù. nítorí àwọn òrófó. torí wọ́n ṣọ̀wọ́ṣọ̀ olórí ẹyẹ. ọkọ má bàa pariwo jẹ́ ọba létí. olóje ní ìṣí tó bá máa so kó so. ìṣí so mẹ́ta ẹ̀rẹ̀ta ìṣí kan ìṣí ọ̀la. olóje tún ní ìṣí kí ló ṣe tó fìlà. ìṣí nítorí àwọn ẹ̀gà ṣùṣù. nítorí àwọn òrófó. torí wọ́n ṣọ̀wọ́ṣọ̀ olórí ẹyẹ. kọ́ má bàa pariwo jẹ́ ọba létí ni. olóje tún ní ìṣí bó bá máa là kó la. ìṣílàtọ̀ ìṣílà mẹ́ta péré. ohun mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ lábàánú ìṣìyàn òun níjọ yẹn òjò máa rántí rẹ̀ bí òjò. ìgbọ́dún ọjọ́ kan ni